arákùnrin. ṣé ọgbọ́n ẹ̀sùn tí wọ́n fi kọ́ àbọ̀ gbọ́. mo gbọ́ bàbá. ó wá jẹ̀bi àbọ̀ jẹ̀bi. bàbá ń jẹ̀bi pẹ̀lú àlàyé. kí ni àlàyé tó o fẹ́ ṣe fún wa báyìí. ṣe rí ọmọ yẹn lótìtọ́ ó kéré ṣùgbọ́n mo wò yí pé àwọn kan náà máa ń ṣe bẹ́ẹ̀ tí ọmọ bá kéré tí wọ́n máa rè lèmi náà fi ní pé kí n máa rè kí n tọ́jú rẹ̀ títí kó fi dàgbà kí n fi ṣáyà. àwọn èèyàn gan ti mọ̀ ń gbòòrò tí wọ́n máa ń pè mí pé ìyàwó mi tí wọ́n bá ti rí i pé ló jẹ́ kémi náà máa tọ́jú rẹ̀. ẹ dákun ẹ ṣe sùúrù. ọmọ yìí ọ̀tọ̀ ọmọ ọdún mélòó. ọjọ́ orí rẹ̀ ò tí ì ju ọmọ ọdún 13 lọ. ọmọ tèmi èkó ọdún 13 o ọmọ ọdún 7 ni ìwọ ló bá bí. ìyá ìfẹ́ bà tèmi jẹ́ ni ṣebí níjọ́ ní ni ẹ ṣe àjọ̀dún bẹ́ẹ̀dẹ̀ fún ọdún 10. kò ṣojú mi o èmi ò mọ kankan pa o mi ò rí n tó ra o n rí n tó ra. nílé ta ló gbé ìjọba. ó sì sọ ọdún 10 ni. ọmọ gbẹnu tán. ìyá níbo lẹ́yìn wà nígbà tọ́rọ̀ yìí ń ṣẹlẹ̀. mo wà ní ṣọ́ọ̀bù mi ọmọ sì ti léèwé dé kó sì rèére lékòrè pààrọ̀ aṣọ kó padà wá bá mi bí wọ́n ṣe hélé lójú ọ̀nà nu wọn àfihàn ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò tí wọ́n bá mi pariwo tápẹ́tẹ̀ bá mi gbọ́mọ ẹ lọ léwòsàn ẹ ń bẹ léwòsàn báyìí. wọ́n láwọn fẹ́ máa rí ni ìwà rẹ̀ nu bí ti máa ń ṣe ṣé mo pè ọ́. ojú tó lé ojú tó ta o à ń gbélé kò mí o gbogbo tí wọ́n ṣe tíbi tó ti ń palẹ̀ gbogbo ẹ̀ kò sẹ̀yìn ìyá yìí. ojú tí wọ́n tó lé ó tó kó. ń gbọ́ bẹ́ẹ̀ ni o bàbá. sọ tẹnu ẹ̀. ìwà tó ń wù nù o tíyàwó rẹ̀ fi lọ lẹ́nujọ́ mẹ́ta yìí gan ẹ wò ó. kí ni ṣe kí ni ń wá. mo fẹ́ sásọ ni. aṣọ lẹ fẹ́ sá lẹ́nu ọ̀nà níbi tí ìyàwó oníyàwó ti ń wẹ̀ dákun torí ọlọ́run tí ọkọ rẹ̀ bá dé kí ló fẹ́ kó tún ṣẹlẹ̀ nínú ọgbà ilé ni kí gbogbo ẹ̀ tún máa hó yé kí gbogbo ẹ̀ máa hó yé kí wàhálà tún wá ṣẹlẹ̀ a sì kékeré ayanyanyan asọsọsọ wà ohun tó ń ṣe yìí àgbèrè ojú kòkòrò tó ń ṣe tíyàwó rẹ̀ fi lọ náà a sì ní ọlọ́ọ̀bẹ tó bá lọ́ọ̀bẹ kọ́ lọ́fẹ́ ìyàwó mi ọ̀rí yẹn ṣe ìyàwó oníyàwó lọ yọjú wò kó wá tán bí kò burú. ìrẹsì máa wá wò mo fi nǹkan há ibi òkè ń bì ni mo ní kí n yọ níbí lọ́wọ́. olórí burúkú ìdáná má bínú. kí má bínú kí ni. dákun ìsásùn ọbẹ̀. ìsásùn léwu wọ́n gbá yé ti bàjẹ́ bá. wo olórí burúkú olórí ikú ni ọkọ̀ nínú ilé. mo ti bí ọ̀pọ̀ ọmọ bínú. omi kan á sókè ó ti yọ náà báhùn abẹ́ẹ̀rí ó ti yọ. irin ló yà ó gbé kó pọ́ irin mọ́ lórí ẹni awí fún ọba jẹ́ ọgbà ìwọ la mọ̀ kankan mi. ẹ máa rántí wọn ò ní rántí ẹ wọn mọ ìjọ tún káàkiri. ó lu lára rẹ. ó gbẹnu tán kíní rábì. ọ̀daràn pọ́nbélé rèé yìí o. béèyì bá pàdé èèyàn lójú ọ̀nà láàjì wàhálà ni. ọmọ tó fẹ́ fẹ́ yìí ó wù ọ́. ó fẹ́ fi ṣaya àbí ọmọ tí ètí ìgúnyàn.
ẹ fi gúnyàn ó gúnyàn ẹ dákun alẹ́ èèyàn fi tipátipá bá èèyàn lò bí èèyàn ti gún ọmú gan-an bọ́ bá pọ̀ mọ́ ọgbọ̀n àbógójì ọdún bí èèyàn bá ti fi tipátipá bá lò pọ̀ ó ti mọ̀ pé òun kagun ẹ já mú bó ṣe lè ká bó. ẹ ní sùúrù ó ní tó bá dàgbà tán kó mọ̀ mọ́ dùn ló ń ṣe bẹ̀rẹ̀ fún láti kékeré tó ń yọ. kò ń ṣe pé kò wù ọ́ fẹ́ẹ́ ni ń wọ̀ àgbàlagbà ò wù ọ́ ṣé irú ìyá èyí ò wù ọ́. wọ́n dà díẹ̀. olórí burújà. ọ̀daràn lè yí o. ọ̀dà bẹ́ẹ̀. mo rí i pé ọ̀dà kan pa lò. irú yín kò yẹ kẹ́ ẹ máa báyàn gbèlú. pínrín. ẹ hàn náà ẹ̀dá ni ọ́ ọba yìí jẹ́ sí ni tírú yín bá ṣe pọ̀ bóyá lè ní bàlùjẹ́. ìlú ọ̀túnká. ṣùgbọ́n irú yín náà ó ní ti àbí. ẹjọ da. náà ó ṣe pọ́nkìtì. bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí láti òní lọ kọ́ ọ lọ rí sin ìjọba fún ọdún 8.